Ola Oluwa ni mo nje. Ola Oluwa ni mo nje. Iranlowo eda ba duro. Ti baba loke abe. Ola o, Ola Oluwa ni mo nje. Lo mo se, Oluwa lo mo se o. Bala ko bukun e, Oluwa ko bukun e o. Omo ba Bola renuga. Alaja bi mo gi e ki e o. Omo ba o Bola. Bola renuga. Oko doctor mi o Bola. Se tonju Mike mi o renuga. Omo ba. Ba mi ki lajide ogun leye. Asoju Oba. Se tonju Ahmed o. Ahmed kuku. Kuku ni jebu ode. Se tonju Lukman mi agoro Bola. Lo je dala. Oluwa lo je dala o. Bola ko bukun wa. Oluwa ko bukun wa o. Bola Bola. Ola Oluwa ni mo nje. Ola Oluwa ni mo nje. Oko doctor. Iranlowo eda ba duro. Ti baba loke abe. Ola Oluwa ni mo nje. Yeah, happy birthday to you. Omoba Bola Orenuga. Gbogbo egbe to ba lase okunrin Akile Ijebu ni tile toko especially awon ti America awon na ni ka kin pe ku ojo ibi so opolopo odun laye igba odun odun kan ni ododun la de mama rorogbo ododun na la rausa ododun la mama ro mo bi lori ate so opolopo odun laye. Happy birthday to you, Baba. Long life and prosperity. Good job.